بسبب الناس المهمين لها الله سبحانه وتعالى. أنت الفقير الأمر الذي ولي الكتاب. لا يجوز للقلب العلم العام أن يصبر على أهله. كولاد فون وما كبر. بين كولاد فون وما كولاد لوري. ما سعي لبوشي فمريم. من عين يبين للناس ويوضح للناس ويدعو الى الله تعالى نتوجه يا رب نتوبا نما نبا الاسلام هنا نكي وما سلاي فون اويان كما لا وين لويه كود ما بكو لا سوي الله سبحانه وتعالى ويجب على ولاة المسلمين جهاد هؤلاء حتى يكون الدين لله وحده وسجاونايا لوري اوان لاشه مسلمين àwọn tí wọ́n jẹ́ ìjọba mùsùlùmí kí wọ́n ja àwọn ẹlẹ́bọ lógún kí wọ́n gbógun ti wọ́n kí wọ́n rẹ̀ pa ẹbọ rẹ́ nínú ìlú tí yóò fi jẹ́ sí pé ọlọ́run ọba nìkan wọ́n mọ̀ sí lórí rẹ̀ màmá rẹ̀ dáàwà ti lọ́lọ́hí mádùmínà sàkìtì náà ní hàwùlà kí ni túmọ̀ pa ń pè pé lọ́sọ̀dọ̀ ọlọ́run ọba lọ́sùn ṣáàdà tààdà lópin ìgbà tá a bá dákẹ́ nípa àwọn ẹlẹ́bọ irú pẹ̀pẹ̀ wọ́n lásọ̀pá ń ṣe kí ni túnmọ̀ pá ń ṣe pẹ̀pẹ̀ lọ́sọ̀dọ̀ ọlọ́run ọba lọ́sùn ṣáàrùn tààlà máa dùmínà sàkìtì iná àníhàbùlà na dìrò ohun mìíràn sí káàmà pẹ̀lú ọlọ́sí pípẹ́ ẹ máa ṣòdodo ẹ máa ṣòdodo wà á dá mi àlùdẹ́ṣì fìlbẹ́ ìwà ṣẹ́rọ́ káàmà sọ fáwọn èèyàn pé ẹ má ṣe jàǹbá tẹ́ bá ń ta ọjà fáwọn èèyàn tẹ́ bá ra ọjà lọ́wọ́ àwọn èèyàn má ṣe jàǹbá fún wọn tẹ́ bá sì ń ta ọjà fáwọn èèyàn má ṣe jàǹbá fún wọn ṣé nǹkan tá a mọ̀ sọ nìyẹn wà á dá mi zina ẹ má ṣe zina wà á ná turuku ṣirk á wà fẹ́ bọ́ọ̀lì àní ṣàlàyé bọ́ láńdà dìrò ohun mi látàrkì à nípa ìwọ̀n lọ síbi pé ẹ fẹ́ bọ́ọ̀lì ẹ má ṣe bọ́ ná turuku lọ́tọ̀rọ̀ làzima wà láńdà bí dàwọ̀ bí tawhídi wà náà yá ni ṣirk ajẹ́ sí pé a ti fi ewu tó tóbi a ti filẹ̀ nínú ìlú nìyẹn a dẹ̀ ti filẹ̀ nínú ìṣẹ̀mí ayé àwọn èèyàn a bẹ̀rẹ̀ pẹ̀lú ìṣàlàyé ìjọkan oṣù ọlọ́run ọba fáwọn èèyàn ẹ máa sin ọlọ́run ọba nìkan oṣù ẹ máa ṣẹbọ pẹ̀lú àlọ́ subhanahu wa ta'ala ìmá kìlọ̀ ìṣẹbọ pẹ̀lú àlọ́ subhanahu wa ta'ala a bẹ̀rẹ̀ pẹ̀lú àlàyé yẹn fáwọn èèyàn wà má bàkíyà tó zunú wà á má bàkíyà tó zunú bí fàyínà ha táhtà ní maṣíà àwọn ẹ̀ṣẹ̀ tó kù tó yàtọ̀ ṣẹbọ àwọn ẹ̀ṣẹ̀ yìí burú tó tọ́ ṣùgbọ́n àwọn ni wọ́n sì kéré ní ewu ṣe ẹbọ torípẹ́ tó bá kú sórí ẹ̀ ọ wà lábẹ́ fífi àlọ́ subhanahu wa ta'ala tó bá wù àlọ́ subhanahu wa ta'ala tó bá bá lò pẹ̀lú dédé rẹ̀ ó lè fìyà jẹ tó bá dẹ̀ wù àlọ́ subhanahu wa ta'ala ó lè foríjì ṣùgbọ́n ẹbọ ọlọ́run ọba lè kélò ní foríjì yẹn tí wọ́n bá kú lórí ẹbọ làákì náà ṣìrìkà ṣùgbọ́n ẹbọ láyà tó bá lọ́lọ́ hu ma fi rajà mi sọ̀hébì ọlọ́run ọba lè gẹ́láwò ní gba àforíjì lọ́dọ̀ ẹni tí ó bá ṣe tó fi kú wà láyà tó lù táhátá ma ṣe àti láhì fi ma fi rọ irú ẹni bẹ́ẹ̀ sì ní bá bọ́ sábẹ́ fífi ọlọ́run ọba lọ ṣùgbọ́n ọ̀rọ̀ tààdá níbi àforíjì wà káwọn nínú náà dáwọ́ bí fúrú yìí wà náà turuku asla hábi ilé sàtìkọ́rí kọ́tà dáwà tí ìlọ́lọ́ káwá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ má ṣe zina má ẹ má mutí má ẹ má kírun ẹ má gbàwẹ̀ ẹ má ṣe jàǹbá fáwọn èèyàn tẹ́ bá ń tajà fún wọn tẹ́ bá ń rajà lọ́dọ̀ àwọn èèyàn ẹ má ṣe jàǹbá fún wọn ẹ má ṣòdodo ká bẹ̀rẹ̀ pẹ̀lú gbogbo ilé káwá fi tó jẹ́ ìpìnlẹ̀ gẹ́gẹ́ ká filẹ̀ hádi iléṣàt tọ́rí kọ́tà dáàwá tí ìlọ́lọ́hí azọ́wájà eléyìí ò kí ń ṣe ojú ọ̀nà tá a fi pèpè lọ́sọ́dọ̀ náà bá ní fàyínà rúṣùlà أول ما يبدعون به فإن الرسل أول ما يبدعون بتصحيح العقيدة في الدعوة إلى الله عز وجل أما جيسي الله با إنت ما في مبارة دعوة هنا لكن سيأتون شيء حديثة كاموية نبي كيك بلا سنجون الله با تون شيء لا يبدعون بالأطراف والجوانب التي لا تنفع مع عدم التوحيد وعدم العقيدة الصحيحة هو كم بارة بلوة وانكتي وجه secondary issues wọn kì í bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn nǹkan tí ó jẹ́ àwọn àlámọ̀rí etí tí èṣe pẹ̀rẹ̀ eléyìí tó jẹ́ sí pé bẹ́ẹ̀ bá mójútó gan kò lè ṣèyàn láǹfààní tí èèyàn bá ti ń ṣẹbọ pẹ̀lú ọlọ́sùn fáàrù tààdà ẹni tí ń ṣẹbọ tí ń kí ọ ẹni tí ń ṣẹbọ tí ń sòdodo kí láǹfààní òdodo ti ṣe tó ń to dúró ẹ náà wọ́n jọ wọ ọ́nà náà ni wọ́n dẹ̀ jọ máa gbénu náà lọ gbére náà ni tó ń ti pọ́jú òdodo òdodo tí ń sọ yẹn kò sí láǹfààní
ay se zina re ko se lanfani ay muti re ko se lanfani lokun igba ti ba nse bo in ye sewu in se awure in se eyonu in so sole gbugbu awon orisisi awon ebo yi lo nse o n fori kale fun nkan bi eto fun Allah subhanahu wa ta'ala o n pana fun nkan bi eto fun Allah o ni nkan mi to n gbarale yato fun Allah subhanahu wa ta'ala o ni nkan mi to n beru yato fun Allah subhanahu wa ta'ala ati bebe be lo teyan ba ti n se iru awon nkan wayi kódà kí wọn máa kí òun kí wákàtí márùn-ún ẹ máa pé kò ní sí láǹfààní kankan tádìí sọ́kàn yorùbá ti lálàáfíà gbogbo àwọn ilé ìwé ní sàǹfààní fàlẹ́wò annal insana taraka zina wa taraka shurba al-khamri wa riba wa taraka jami'a al-muharramat illa annahu mushrikun lam yanfa'ahu dhalika kulluhu wa law yusalli al-layla wa an-nahara wa law tasaddaqa bi jami'i amwalihi ma dama 'indahu shirkun akbar fala yanfa'ahu dhalik lokumin igba teyan ba won ni ta ba riyan kan se o fi ebo le ko se bo pa o fi zina le ko se zina ke se zina oti mimu ke ba won mu riba jije o jina si eh gbogbo awon gan tolo ba le kera se le wo ke de be sugbon in se wa pelu Allah subhanahu wa ta'ala sheri gbogbo to fi le yen ko le se lanfani bo si ye ki awon kan yen se lanfani to igba ti tin se bo yen ko le se lanfani ko san ba ri kan go be se lo fi je gbe sheri ninu osun won sheria ọ̀pọ̀lọpọ̀ àwọn afẹ́ ẹlẹ́bọ̀ tán ṣe jálàbí yẹn ọ̀rọ̀ wọn burú ju àwọn tí ń ta tẹ́tẹ́ tí mú ti lọ because àwọn eléyìí ìsìláàmù tí wọ́n ti bàjẹ́ ẹbọ ní wọ́n dẹ̀ ń ṣe ẹbọ ní wọ́n jòkó tì òun ni wọ́n ṣe kí ni òun ní wọ́n fọ́n káàkiri láwùjọ àwọn gan ni wọ́n bá àwọn èèyàn ṣe wọ́n bá orisisi awon idan awon ogun buruku afafa ima yi ami lenu ka pin yen lafa ko wa je pe ogun la ba lowo re the same ta ba lowo egbeji pe ko afa lati ba tala ko ni tolo ba iru adan wo ni yen iru adan wo ni yen so iru awon afa yen wa la awon afa agba nle yoruba awon afa tin dari awon afa te ni won toro nle yoruba ni yen tawon yen da girigiri lo sodo won eh awon afa tu je si pe ebo nbe lowo won ebo nbe nu eru won won pin kan mi ya to fa Allah subhanahu wa ta'ala ilé ìbáyìí nǹkan tó burú ni kí ẹ fi gbogbo tọ́lọ́wọ́ bá ṣe léwọlẹ̀ kò bá wọn ṣe kò ń ṣe lópin ìgbà tí bá ti ń ṣẹbọ gbogbo àwọn nǹkan ìwòlè sí láǹfààní wà láwùjọ sọ́lì ilé ìlàwọ̀ náà kò bá máa kírun lóru àtọ̀sán wà láwùjọ tọ́sọ́dà kò bí jẹ̀mí àmúwálì kò bá fi gbogbo tó nípa bá tako fi sàárà mà dáma ìdá òṣèkùn akbar fàlàyọ̀ fà ìwò dáríkì lópin ìgbà tẹ́bọ tó tó bá ti ń bẹ lára rẹ̀ gbogbo ilé ìwòlè sí láǹfààní اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد الحمد لله عبدا كثيرا طيبا مباركا فيه كما يحب ربنا ويرضاه ثم الصلاة والسلام على رسول الله وبعد Alifafala Subhanahu wa ta'ala ni tasiwaju amma law kana 'indahu tawhidun wa salamatun min ash-shirki wa ikhlasun lillahi fa huwa law 'amila al-kaba'ira allati duna ash-shirk fa innahu yurja lahu al-maghfira subati imu olohun oba lokan so ti ba nbe lodo yan tin yo se bo pelu Allah in yo sin kamil ya Allah Allah subhanahu wa ta'ala kali yan gbe gbo jo se fun yan de la ku bi ma se bo pelu Allah subhanahu wa ta'ala èyàn jẹ́ ni tó fọ ìsìn rẹ̀ mọ́ fún allah nìkan oṣù kò sí nǹkan mí lẹ́yìn allah irú ẹ̀yẹ bẹ́ẹ̀ fàlọ́wọ́ àmìlẹ̀ kẹba ìrọ̀ fàhúwà lọ́wọ́ àmìlẹ̀ kẹba ìrọ̀ irú ẹni bẹ́ẹ̀ kódà tó bá sí àwọn ẹ̀ṣẹ́ ńlá alẹ́tì ìlú náà ṣe tí ò tó ẹbọ fàyínà òyò rìjà aláwìn máa fi rọ̀ irú ẹ̀yẹ bẹ́ẹ̀ kódà tó bá kú lórí ẹ̀ a sì máa ra kápẹ́ bóyá náà lè forí jẹ torí pé kò sẹ́bọ tó fi kú a sì lè máa ra kápẹ́ bóyá ọlọ́run bá lè forí jẹ ó sì ní òkú ó sì ní òkú ìrètí sì wà fún èèyàn bẹ́ẹ̀ kódà kọ́ yẹ pé mo ti ń ṣe ìsìn náà jalè báwọn kí ni ò ṣe dáa tó báwọn kí ni ṣe léwu tó báwọn kí ni ṣe burú tó tí ìjájọ rẹ gbó pa tó ń ti bẹ́ẹ̀ tí ìwò bá ṣẹbọ tó sì kú lórí àwọn kí ni a ṣì lè máa ra kà fún pé ọlọ́run lè forí jẹ kódà tó bá tiẹ̀ wá padà jìyà gan nígbó jìyà nínú ná pẹ̀lú tó ṣe yẹn ó sì máa padà kú òun ná yóò dọ̀mọ àlìjẹ́ńdà eléyàn náà dá ṣùgbọ́n at least ó kù díẹ̀ tí ẹ ṣe wà fún káwọn wàásù tó pín ìṣẹ́bọ pẹ̀lú àlọ́ subhanahu wa ta'ala kò sí òpù kankan tí yẹn bá délé kú lórí ẹbọ kò sí òpù padà fún máa ń kìlọ̀ fún wa gbogbo àwọn ẹbọ tí yẹn ń ṣe yẹn ṣe bí torí ayé yìí náà ni kò sẹ́ni kankan tí ń ṣẹbọ tó wá jẹ́ pé torí àlùkìyà máa ní fi ṣe pé ájò tí mo ṣe yìí o ájò kiri wà lìjẹ́ náà ni
olojiki magbe baba yen olojiki ma ri kan male kini wal janna ni yoro aju aye yi na te ba wa ni gugu aye yi na bi o se possible ki yen ni yo sa pada ku na o para da gu ele na al qiyama la si lo se bi gbere kila nfa ni gugu owo to ni te pe ta ba wo to fi na na ni se na ko 50 years na plus oju ori to ti lo tele ko to ni ko 50 years o para bo da le na ni awon to ti ni saju won ti lo won ti da le won ti lo o da bi en pe won lori ni ara bi en pe won lori ni so gugu awon kan won ye awon muslimi agboro ma kan ta nse oye oje pa won kan yo tobi ta fi wa balki ama wa je yo tobi lori emi wa ta fi wa balki ama wa je wallahi ko wo fe isemile aye yi gugu ala mo pe a pada ku na ni gugu ba se ka pe laye to tabade ti nde ojo ori kan lele aye aye gan ni nituma loju wa gugu awon asigo ta yi si nituma die die ni la wa yi asigo ta yi si nituma ri te ba ti ni ngoki agba de awon ojo ori kan ba yi se koda ta ba n tole mi gugu fun yan gan yan mo wo se mi wo lo je ma toro fura ni fun wa lasiko yi because yan mo pe aye gan ni alara yan ko ba do aye ma oni o loju te le je yo loju te le mu orun igo ni lo titi ma eh be rin gan afefe gan le fe yin danu ese yin le pada pe meta le pada pe merin oju gan koni pe mo gugu ya ara gugu bo ti yo ti dagun eh kila nfani le aye yen kila nfani le aye yen so ka Allah subhanahu wa ta'ala kuran ku sanu wa taje ki asala fun ma sababu pe Allah subhanahu wa ta'ala wa in udhiba fa innahu la yakhlud fi al'adab tiro yan be to ba ti e fi aje lojo pe la kiyama to ba wona koni gbe koni se gbere ninu nine koni ma gbe be lo gbere fa kayfa natruku al'amra al-khatira wa natajihu ila ma dunahu bawo la se wa fi nto lewule nto lewu to bayi to e pon lo lewu ju a wa file a wa daju ko nkan ti o to wa naqulu hadha al'amal huwa ad-da'wa ila Allah azza wa jalla ونقول هذا العمل هو الدعوة إلى الله عز وجل. تام عصوي كي يرون كتان شيء دعوة. إما سلاي يرفعون ويا صحيح. إما سلاي يا وي إما سلاي يا دوالان كان كان. سوما كافي بوله كم سلاي يفعون ويا. كلا مفاني ينوتي ينكي دوالا تو ماشي. جانا باتو ما وي. تيسي سبب كلا الله سبحانه وتعالى. إيو كي شيء دعوة. والله إيو كي شيء دعوة. تري كي تبا كولوري يبو بوبون تو ما يبو بودي يبو سامفاني كفا. Inu na na lo ma gbe lo si bi to fe gbe lo e o le se bo ko wa le jene laye Olorun ba ni ka so pe innahu man yushrik billah gbogbo eni keni to ba fi le se bo pe Allah subhanahu wa ta'ala to ba fi le ku lori e bo fala faqad harrama Allahu alayhi janna Olorun ji si aljanna li wafu wa ma'wahu an-nar ibu gbe re inu na ni wa mali dhalimin min ansar so awon alabosi won ni ri alaranse lodo Olorun ba Allah subhanahu wa ta'ala ele ti won awon se ku nu ya Allah subhanahu wa ta'ala ti won la won ku nu ya Allah subhanahu wa ta'ala ibada Allah se le bayi o ni nkan to se pataki to e ka ma se ka ma gbe to ka ma salaye fa won ya lawujo in to n ba yan nu je ni pe opolopo awon muslimi no n jade laye lori ebo won se bo pe Allah subhanahu wa ta'ala ami en tin pe nkan mi ya to fun Allah ami en tin gbara le nkan mi ya to fun Allah ami en tin gba wa igbara lo so do nkan mi ya to fun Allah pa pa julo ta awon muslimi ta ba ti le wa nu isoro bayi e ri wi pe esin won koni si fọkan ba lori esin won mo eyin na ma pa ya pe bonu ti o se ni dike fere o bonu se ni dike fere tori suru to wa nu nitori pe se ko to wa nu suru gan islam re du tele na islam re ko fe se rin le ko fe se rin le eh so nitori e ti suru kekere ba de ba yo gba ko lori islam ye ele mi ko ma le ma je afa te ba je ra wa lowo ma lo si church e lo lo now se ma so be ki omo ma de te ni to ba si le danu gbogbo ma hale ma won ye pe awon kini kan se ba ti le rawa lowo a ba ma lo si church o a ba se kini kan a kan sa nu ara wa pe ko ni da ka ma wura wa na ko ma ya wa ko sonu ni o je pe lo ma fi hale ma won ye iwo gangan fun re to ba ma nkan to se ni islam o ni ma fi hale ma won ye pe a kini kan awon christian la ma fi ran mi lowo e won ni kini kan o ma lo si soru e kini kan gangan o wa fi e bo o fe se bo fe ji ke fi oyi o wa fi hale ma won musulmi bi ka ti ma sare ka kiri ri alamari e islam re to ba ni tuma si o to ba ma to nsin islam o ni ma gunu ko fe dike fe ni ba ti soro ba de o se ni ta allah subhanahu wa ta'ala le fi soro ta o se ni ta allah subhanahu wa ta'ala le dawo so ti adawo ba wa de nkan ti adawo ye ba ka mo yan lara ni iman lagbo yesi olumo ndi ta mi iru wa wo le yo wu iru awon igbesa wo le yo ma se
iru ibu ni o wa o na ba yo si so eyin mo ya mi e dakun e je ka ki sawon eleyan e je ka ki sawon eleyan o won ba yan o je gan ki an ma gbo wi pe baba gbalagba to ti le ni 80 o wa ndo di christian nigba lasiko yen tori ta allah subhanahu wa ta'ala tori kan fe mo fun ni 15000 ni church odun me lo ku ti o fi na 15000 yen na ti fi jare laye tori ko gbo ko won so salary fa wa rugbo ni church kan o ba lo di christian e ra fun tori to lo ba la lefa yẹn ti lo aro ti lo san ti lo are extra time o tun wa no dikin fe rinu time to ba no ku lori enko gbogbo wahala re gbogbo over 80 years suru laye o kan lo sofo ni to lo ti yaro da Allah subhanahu wa ta'ala awon gba lo mi na o di christian sugba lo mi na ti delebo tori bi awon afa oni jala bi yen na ni awon na ti dodi awon egbe ma lo si church gbogbo sura yen ma gbogbo aso ro ti wa na n te wa lo church yen awon na le ba yin se e ma gbogbo ase bi ma ni se oja yin o ta ni se owo durowo yin en lala kala e ni fo kan bale e ri yawo ni kan kan e ma gbe soro yin bo awon yen se n gbe lo so kono bale jara ko sanu wa allahumma aizza al islam wal muslimin wa adhil al shirka wal mushrikeen wa dammir a'daaka a'daa ad din bi rahmatika ya rahimin qum ila salatikum yarhamkum ar rahman.